Fadeyi. Awon lo ko mi ni ise theater lati 81 ti mo ti di odo won. Koda awon gan ni mo se atokun e wa si Eko yi. Won de gbianju die ninu aye mi. Won gbianju die ninu aye opolopo ebi. Ṣugbọn a fe ṣugbọn Olorun fe ju wa lo. O se fun ara, o se fun ebi. Titi digba ti won wa lori are yen. Bi awon eyan se n wa, o tun na wo anu fun won. Pelu bi o na se nilo anu lori are. Awon eyan tun gba owo nibi ti o n sa anu de titi di ojo iku ni. Mo dupe lowo Olorun lori igbe aye e. Ko ya were ko de bugije. Olorun de tun yo nda omo fun. Mo dupe lowo Olorun. Mo dupe lowo ebi ati ara. Loruko Jesu gbogbo awa ti a wa ni ipejopo yi ani bojo olojo. Oruko temi na kan si Taiwo Badmus. Akere Fadeyi. Mo dupe lowo Olorun. Ti won ma n ba yan da parade e mo ke yan wa pelu eyan fun odun meje ole ko ma de si ija kokon se mo pe eyan yen o ni amumura gan ko si oyo kan ta complete pe boya ah boda se mi abi mo se boda abi oko mi lo se won ko si yen won ja la parade pe ibi ti a n gbe nigba yen ni meran ile ta n gbe yen ko ni fence ti obe ba tan boda le ni ah oya je ka se rice emi le mi ma lo ta o iwo ma se awon to ku lo ma ni lo ta nbo a ni ba mi gba ta sita ba ni gbe o lo sita emi a ma lo ma ni ha ti awon ya ma koja ti won ma wo yin e ma ma lo ata awon ni awon office awon ise kiti a ise nje onu le ran ni ma ni a ko ma ni ko da be na o kini ko a ya we ba mi gba lo ki ni lo ta ni ma se be yen o de se wi pe awon omo mi na ni won ma ko omo ra e o gbo ti ina affect won yen to gbon mi wa le egbe won o lai pe won jagbe mo ni jo yen pe kuro n biba se gbogbo nkan lo ma n soju omo kekere ni lo fi kuro because enikan lo wa latako e n gba yen to fe sise won de mura ati lo si igi adugi ise bayo wa yes so won wa ni ka won sare se ise yen ni eniyen lo arrange camera wa ko to de etu ti won ye wo omo se won to wa lo lodo won gba yen gigan lo gbele wa o gbele de won ni ki se etu to da lo si bi bayi lo gbe mi wa o so lo gbe mi wa o gbe sile iyen ninu ele tan lo da yen won lo o ti tutu won fini kan bu die pe sori pipa ta ba ton si pipa yen to ba move de bi esun yen to gba pe ta ba sa o si ma sise so iyen lo try lowo ti no fi ti esun yen fi gba gbo mo se gbe kokon sile yen mo se gba round yen mo se di pe abes ni se wahala ka ti yen so in ti mo ri so ninu iwa boda ti mo like ninu iwa boda ni pe gẹgẹ bi nkan ti anti wa seun adeboye ti won so ati onku yen ah boda nice o boda nice gan mo toro anu fun won ki won ri anu eledumare looto adura o le se anything mo iwa kan ti wu sugbon iwon ba yi kankan ta n so yi na mo mo pe o ma gbe won de ile ileri o gbadura fun omo ti won fi sile aburo ni sele si ewu awon omo to ko dani esu ni gba lowo e awon e ma dirun o ma digba oko won ma bale lan lanu barika ba wa ni ogoju fade yi lo wa ni wa de ri oko won lu lagba ile dumare awa ti won de fi sile loruko jesu iko ni pa wa lojiji a ma doke a ma de giga e se bo mo dupe o haleluya oruko mi ni princess oluwa seun adeboye gbogbo e se ẹṣe gbogbo èèyàn tó ṣe yogbo yẹn náà ná ti mọ̀ pé àbúrò gbẹ̀ngà adéboye nìyí mo mọ Fadeyi Oloro tru gbẹ̀ngà adéboye ní mìíràn nígbà yẹn so gbogbo bá ṣe ń kópa nígbà yẹn kọ́ la fẹ́ sọ àbí a fẹ́ sọ bí wọ́n ṣe jẹ́ Fadeyi Oloro jẹ́ sí èmi ni o mo rí wọn bí ẹni tí kò kí ń tí òun rí ọmọdé bí ọmọdé tọ́ máa ń rí ọmọdé bí ọ̀rẹ́ because èmi mo dàbí ọ̀rẹ́ a yọra wa lẹ́nu gan tí bá káwọn pictures kan sí wá síbi ẹ̀rí bá ṣe yọra wa lẹ́nu tí mo jókòó lórí ẹ̀ mo máa ń dà wọ́n láàmú gan in fact èmi ń ṣe entrance entertainment nígbà kan àwọn náà máa ń wá sí ọ́fíìsì ọ̀gá wọn bàbá àwòrán so láti bẹ̀rẹ̀ lọ tọ́ bá wà ní location a kò máa ṣeré lọ in fact àwọn náà kọ́ mi bí wọ́n ṣe máa mu dubonet àti milk ọtí tí mo mọ̀ mọ́ wọn nìyẹn
ti mo mo yi pe esan wa mo so ta ba lo a ma sere a ma soro a ma rojo to ba na won fe se nkan si emi ba so fun won pe boda a se won ma gboran si mi lenu gan seriously mo sha ri pe won like omode that's the only thing temi le so nipa won se mo pe o po mo fe fa won eyan mi laye lati tun so koko mi mo ko fe je ki koko yen ko je okan won feran omode gan it's so wonderful so pe igba ti mo gbo wi pe won sick ma so te boda e mo mo ku e ma gbodo ku sugbon ko si ko gbodo ku laye ta ba so wi pe eyan gbodo ku iku o ti de ni oni mo si ma so wi pe fun to ba ni ise onise ti eyan ba ti se ise yen to ba ti di wi pe are okan fe mu e tete toju ara e eyan wa ni hospital bayi onise awa elomi jiro e o mi pe ko si ko gbodo ku sugbon nu mi dun wi pe won ku be lasan won foruko saye won fi ise rere saye won fi omo saye won de seku saye won de ni ku lai lai tori pe ninu awon ise gan ton ti se sile tawon eyan ba fe ran ti old days to ba lo gbe old days jade awon eyan si ma n fe duro wi pe won fe wo because mo ran ti nigba yen mi o ti mo won nigba ta se are ilu o but mo mo poju titi ma n dani in fact awa o kin wo television ni ile eyan o sugbon ti na ba lo awa o lo wo television yo pe tori afe mi alelu so mo gbadura wi pe gbogbo ebi patapata olorun olodumare atu wa ninu brother fadeyi o kin show up for but oku ibanuje lo je fun wa tori wi pe a fe ki won lo bayi gbogbo awa ta wa wa nbi bayi leni ta ba n pada lo si aye wa nitori pe a wa sibi we ki fadeyi oloro tabi ti a tun ma wa sibi oku won lola won o ni ko iranti ibanuje sile fun oku yi titi ta fi ma se tan adele bare arin okore akoya ibe ejo eja fun won latewo praise the name of the lord mo dupe lowo olorun eni to mu ki oni se ju emi wa leya tabafia mo gbadura loruko jesu a o ni fa buru san fun ra wa e kon la gba ni mo ko lara baba o to mu mo won ko ti peju sugbon tori pe ife to fin ku awon eyan mora ife to ohun to lagbara ni be na opolopo idawa se pe won lowo won lo la won ni ipo ton ba den to wo city pass won le danu bi aja ton ba den je pe aso idoti o ya ya what are you doing my compound get away life is not like that baba ve mo bo se je won fe mo boya odoti won fe mo boya o mo baba ku e mora aso di ore aso di boya obinrin lo je o boya won fe mo bi kibi to ti wa won ku gbo yan mora ko de sigba kigba te ba sukun de olo baba erin le ma ba jade nbe bi ara won o se ya to erin le ma ba jade o de ni pa se be o wa je kin se kini o wa je kin wa mu won bege bi baba je pe anywhere tin ba ti wa a ma se pe ah omo baba Fadeyi omo baba Fadeyi no wa n pe mi ni gbogbo adugbo mi lo ngo wa ni omo baba Fadeyi omo baba Fadeyi so you can say ki mo fe tra ni mu jade ni pe ohun ni iwa eda laye to ba je pe won ku yan mora ojo ti isele yi isele ninu leta te pe won se ku yan mo te pe awon yan da lodo won awon to bi marun to bi mefa ta pade ni le won lojo yen ti je pe awon ba oku won ninu le so to ba je pe boya won ku yan mora ke to mo won ti kusun le ti pe orun ati gba gbonu le kan so eje ka fi se kini o mo fi oruko christian mo fi be yin gege bi won so ta gbo le ni eje ka fi wa rere ka fi kun rin ajo aye wa nitori iru ojo bayi nitori pe teyan ba lo ton gẹgẹ bi wasu ta gbọn ni kila o se kini o kila o so leyin re nigba ti o ba koja lo mo gbadura loruko jesu orukola iku ojijo ni pa enikeni wa.